iṣẹ pe boya mo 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 ṣe ṣugbọn pẹlu ireyin ti mo gbọ ni pe sickness yen o sa pamọ si lara bi oni typhoid fever ni o wa gan oti e mo tori ni wo yi jeta aṣe jọ soro ajo bere keta mo se bi lana bi o ti e gbọ ni ti aro iṣa ni mo gbọ pe jọ ma ni do do ki le ṣe only kin so mo wa gba pe to to ni are to nse yen sa pamọ si lati ko se se ma se so kọlọn ko sa nu wa ko sa ko fa ko riji fun mi en to ti lo kọlọn wa dare se ja wa ti kọlọn ko jọ ko ba wa da won mo esi ko da wa nurse iwaju to do ko kọlọn lo ba jo je oja e to si le ma gbe pa je kọlọn sa ba fi tori en to mo respect only respect you the new sharp one that one then so to ro she ba de ba o nse gege bi ise olo ko wa gba abura ni ka bi ka fi si papo eh ma so pe lola kule wa ba lo wa la wa lo la so ma la mi ali di wa la mi la la mi ko na ko ma ba ko ma ba ba ti bu ko ona pata pata olo ba ti sa fe fe oruko yin le kan si sa oruko mi ni bala lati ti gba ye mo si adisa ma fi fara baba legba e se gan se se Oruko yin le kan si sa adeyin ka e so nkan ta mo ma pe kero e se go si nípa ipò ìjọ tó fúnlẹ̀ ní àárò ni ogún ọdún sí àsìkò yìí ẹnìkankan ò gbọdọ̀ ikú kan ìjọ tó fúnlẹ̀ ogún ọdún jù bẹ́ẹ̀ lẹ́kàn sásìkò yìí kò yẹ kẹ́nìkan lè ronú kíkan torí kò yẹ kíkú tí kan àmọ́ kò sí nǹkan tí ọlọ́run máa ṣe tá a máa ní láti yẹ olódùmarè lọ́wọ́ ẹ̀wò wọ́n ní ewé kan ní jábọ́ lára yẹn kọ́lọ́run ọba máa mọ̀ sí àdúrà la máa ṣe fún pé tó bá rè sí kọ́lọ́run bá wà ní sábẹ́ ìbẹ̀rẹ̀ pa ṣíṣe rẹ̀ bí ẹnìkan fi mọ́ orí kò yóò má mi. Kí wọ́n ní nǹkan tẹ ní fáwọn ọmọ olóògbé àti pé kí ni ètò tẹ rò pé agbo lè ṣeré ló lè ṣe fáwọn ọmọ wọn lẹ́yìn tí bàbá wọn ti papọ̀dà. Ètò tí agbo lè ṣeré wọ́n lè ṣe fún àwọn bẹ́ẹ̀ àkọ́kọ́ ná ìmọ̀ràn tí màá gbà wọ́n wọ́n ní pípé ibi iṣẹ́ tí bàbá wọn fi sílẹ̀ kan máa ń kó ayé ìwà dáadáa tí bàbá wọn náà ń ṣe tí gbogbo àwọn èèyàn fi fẹ́ràn ẹ̀ lórí ẹ̀ lórí àríwá ó dẹ̀ níwà ní bàbá wọn káwọn náà máa
Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.